Ìkòyí sárógun àbá orogun ogun tó lọ. Ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí wù mí gbé. Ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sú mi lọ. Má jẹ̀mí àgbẹ̀ níyàn mèrò lọ́fà o. Ilé ló ń kó yóò ti là. Látàlọ́ tí mo ti wà ní òun ò tí ì ta nǹkan. Mo jẹ́ mẹ́mú ní mò ń bọ̀. Ẹ bá ọ̀nà ìrúyà kọ́ mi. Bí mo bá dé nu ọjà tí n bá ń padà bọ̀ wá. Ẹ bá rẹ̀ rú. Ẹ pọ̀ nǹkan ni pọ̀ nǹkan ni. Pọ̀ nǹkan ni ẹ bá. Ìyá kọ́ mi. Ẹ mọ́ gbàgbé mi mo wà ń bí o. Ọ̀kẹ́ méjì ni ìyá mi. Ọ̀kẹ́ méjì ni. Ọ̀kẹ́ kan ni ìyá. Ọ̀kẹ́ kan ni. Mi ìtajọ wọn bí mi ìtajọ wọn ìyá wa. Ọ̀kẹ́ méjìlá fún. Ọ̀kẹ́ méjìlá fún. Ọ̀kẹ́ méjìlá fún. Wá. Méjìlá fún. Ọ̀kẹ́ méjì. Ọ̀kẹ́ méjìlá wọn gbà. Ẹ gbà lọ́wọ́ wa. Kẹ́sì mọ̀ owó èyí sí òun yìí pọ̀. Àbí ṣé mo lọ́kẹ́ kan? Àbí ẹni tí ewé rẹ̀ yín rà. Èyí náà dá abẹ́ òwe bẹ̀rẹ̀ yín rà. Ẹ wo bí sẹ́rídì ilé. Ààrẹ múlẹ̀mù. Ìgbà rẹ̀ wà lónìí gan o. Iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run ni. Èwo ló fẹ́ mú mẹ́? Ẹ jẹ́ ìwé lè ní. Èló ni tí ń bẹ lọ́kẹ́? Kò ṣe. Eléyìí ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dógún ni. Torí pé ojú ọ̀rẹ́ mi. Ẹyọ kan mo fẹ́ rà kì í ṣe pé mo fẹ́ kó gbogbo ẹ. Tó bá fẹ́ ra gbogbo èlò ló sàn. Ọ̀rọ̀ ti ń dọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dógún. Èló wá gan ni èló wọn ń tàyà ajá tí yẹn ní kọ́ máa já mọ́. Kò ṣe. Mọ̀kẹ́ kan wa. Tí o bá yọ owó lápò, o ní lè ju ọ̀kẹ́ kan lọ láyé. Tó bá fi lè yọ owó lápò, aládàtàn ni ọ́. Èwo lè pè wèrè wọ́. Agbani lójú ẹ̀jẹ̀ yọ lójú gun kí ló dé? Kò bá yọ lójú ẹ̀. O lè sùn. Kí ló dé? Kí ló dé? Aṣọ wo náà? Ọ̀kẹ́ kan. O fẹ́ kú ni. Ṣé aṣọ ilé ìjọ kẹ̀kẹ́ lójú ẹ̀? Mo ti ń sọ ọtí pẹ́ o. Mo ń sọ ọtí pẹ́ o. O ti ẹ̀ mèrè. Ọrùn mi ti wọ̀. O ò mèrè rárá, èmi tó yẹ pé mo wá dùn ọ̀wọ̀ ni. Wo, wọ́n jà fọ̀rọ̀ lẹ́sàn-án. Mo fẹ́ kọ́sẹ́ ni. O ti yí ọba, èmi náà fẹ́ mọ ṣe káràkátà. Kí sí aṣọ ni? Tó bá fẹ́ ṣe káràkátà jẹ́ ìjúwe fún un. Tó bá ti lọ ọ̀nà sálẹ̀, igbó àkọ́kọ́ tó kàn gbẹ̀gbẹ̀bẹ̀, igi àkọ́kọ́ tó bá kàn wọnú igi kó gbabẹ̀ jáde sọ́wọ́ ẹ̀yìn. Ó ti ráwọn tó ṣe káràkátà, èmi ìkọ́yàn káràkátà. Káràkátà mò ń sọ. Aṣọ ni sẹ́. Wá dẹ̀hùn wò. Wọ́n dẹ̀hùn wò mọ́ o. Olùbó yìí ò gbé ìyá. Ó ṣe wá tutù torí lójú báyìí ẹ̀ rí níbi ṣe ń ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wò ó gbẹ o. Ẹ mọ̀ jẹ́ kíkiri ìpẹ́ lórí sáà. Ẹ̀jọ́ gbẹdẹnu. Pẹ́ lórí sáà. Pẹ́ lórí sáà ẹ bá mi rà á. Ṣé mo pè béèyàn bó ti wà yí béèyàn bá rúdò yóò mọ ọ̀rọ̀ ni. Ìyá ọkọ mi kò lè rọ kò lè rọ ẹ bá mi rà á. Ó funfun ẹ wo inú rẹ̀. Tí n tọ́ ṣe. Ẹ kú ọrọ̀ ajé o, ẹ kú àtàrọ̀, ilé ìlú náà fi kọ́ ní ẹ jẹ́ mú méjì ọ̀pẹ́ kan kó gbà. Gbogbo ẹ̀ náà lò fún yẹn lọ́wọ́ yìí. Méjì ti dà ẹgbẹ́ owó ní. Ajé ó wà. Ìgbòjì o. Ẹjẹ́ rẹ̀ kọ́ o. Ẹjẹ́ rẹ̀ kọ́ o. Abọ́kọ̀ mi wá bá wo gbà. Kọ̀ mí fi àkùkù dáadáa. Nǹkan tí mò ń sọ fún un. Ẹ mú ìwọ́jú. Àtótó arére. Ìyálàjà àti màmá lájẹ́ àtàjẹrẹ ọjà gbogbo yìí o. Ẹni máa rà àtẹ̀yìn máa tà. Ajé bùgbàjẹ́ ẹ̀yà ara mi. Ẹ̀ṣà mi àṣẹ o. Ẹgbẹ́ ṣù màmá kọ́ nìyàn. Àdúrà wa ló ti dá kádì kọ́ o. Bá fi bá wọjà gbogbo ojú nìrì. Ẹni tí orí mi
tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn á mọ ẹni tó lómi lóyún ẹsẹ̀ jura wọn lọ. ẹ parapọ̀ ká tó mọ̀ ọ́ ayé wa. ìwọ èmi ni wọ́n fi bí mo ṣe jẹ́ hàn èmi pín ojú mo dárí ju ẹni tó bí mi lọ. èmi ò mọ tí ń lé yín ká. ó yà mí lẹ́nu. sáká bẹ́ẹ̀ mọ́ ọtún kan sí. mo ti ẹ̀ sáká bẹ́ẹ̀ mo ti ń san. tí o bá fẹ́ lu bá ìlú àmàlà yóò funfun bí. yóò yí tìkọ̀tìkọ̀ ní. ọ̀kàrẹ̀ èmi ò wá mọ tó lé ẹrù ọ̀nù igbó lọ o ebi káàlì kápọ̀ yíyẹni. ó dàbí lẹ́nu o. bí mo ti lálàá òun nù bàbá mi o ó bà ń lẹ́rù pọ̀. ẹni tí ìwọ rẹ̀ jọ ṣe gbọ̀ǹkan síra yín. bẹ́ẹ̀ ni bàbá mi. ìwọ wá ṣubú lulẹ̀ lójijì òun wá ń ga bẹ́ẹ̀ ni ó sì ń ga sí i. ó sì ní kàyéfì o. dájúdájú àlá lásán kọ́ lélẹ́yìí. wá gbọ́ àlá tó rọ́ fún mi yìí ò gbọ́dọ̀ sọ létí ẹnikẹ́ni. ìfẹ́mọbẹ́ni náà ti jẹ́ ò gbọ́dọ̀ rọ́ létí èèyàn kan. kí wọ́n wí. ẹni má wí fẹ́nikẹ́ni. èmi ò ṣe kí ni òun ò fowó kan kéjì lórí rẹ̀. ẹsẹ̀ ń bàbá mi. gbogbo tí wọ́n bá yé ni ló ṣe. ti bọ́ bàbá mi. mọ́ ń lọ yàrá rẹ̀. ó jẹ́rìí. wọ́n dànù. ẹ̀dùn náà àlá àtọ́nà kí ni ìtumọ̀ àyàfi wọ́n tọpinpin rẹ̀. inú ń bí mi o inú ń bí mi o inú ń bí mi o ẹ̀pà tọ́lọ́tọ́ ẹ̀pà tọ́lọ́tọ́ ẹ̀pà tọ́lọ́tọ́ lómi o. ẹ̀pà tọ́lọ́tọ́ ẹ̀pà tọ́lọ́tọ́ ẹ̀pà tọ́lọ́tọ́ lómi o inú bíbí yìí ó ti ń pọ̀ jù. inú ń bí mi mo ní inú ń bí mi. ìpín ojú olówó yìí ò mọ̀ pé òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ jèbúrẹ́ ìbínú yìí ti ń pọ̀ jù jèbúrẹ́. inú ń bí mi mo ní inú ń bí mi. ẹ̀pà tọ́lọ́tọ́ ẹ̀pà tọ́lọ́tọ́ ẹ̀pà tọ́lọ́tọ́ lómi lóòótọ́ ni àwọn adarí wọn ni wọ́n ti ṣẹ̀ sí ìwọ wọ́n sì ti mú ẹ bínú ṣùgbọ́n má bínú nítorí pé tó o bá bínú ilẹ̀ àmì tìtì nǹkan á bàjẹ́ ju pàtó látọ́. Ìkòyí sáró fún àbá
bá onílé Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n òun ọmọ kúrò Oǹdó ọmọ òsùn Oǹdó ọmọ Oníkòyí kì í bẹ ẹgbẹ́ ìbá eléyìí ò jagun títìrí ogun ní tìrí ẹni ọ̀fà balẹ̀yìn eléyìí ò jagun títìrí ogun ní tìrí ẹni ọ̀fà abáníwájú lẹ́yìn o eléyìí gangan ló jagun ẹ̀yin lọ́mọ ọ̀dọ́nà fún yọ̀yọ̀ jagun ọ̀fàlẹ̀ ọmọ gúnugún nìyí orí àkọ́ Ìkòyí o ẹ̀yin làkàlà màgbò tí ń jẹ lọ́rùn òsè tẹ̀ǹtẹ̀rẹ́ orí ìrókò ọmọ kànnàkànnà orí òru ìgúnnugún balẹ̀ ó dojú àkànni àkàlà ló balẹ̀ ló jẹ̀dọ̀ tẹ̀ǹtẹ̀rẹ́ ló pẹ́ lẹ́yìn díẹ̀ kó tó dé mẹ́bí ń ló balẹ̀ ló jẹ́ fún akọni ẹ̀yin lọ́mọ gbélé gbẹ́gẹ́ gbẹ́dùn gbẹ́dẹ gbẹ́gi gbẹ́látọ́pa bàbá yín ló gbé Ìbàdàn ló gbá kí mọ́rí níjọ́ ọjọ́ sí. àwọn ọmọ oníkálukú tó bá kú bí ọ̀yọ́ lé o. ẹgbẹ́ àwọn tẹ́ gbé dání ọba ní àsìwọ́n lẹ́sẹ̀ gbàgede. ẹgbẹ́ wọn kalẹ̀. àwọn ọmọ oníkálukú tó bá kú bí ọ̀yọ́ lé wọn kó wọn rò bọ́ọ̀bà ọba ní àsìwọ́n lẹ́sẹ̀ yàrá. gbàtọ́ dé yóò ní kò yó. ọba ẹ fún wa láàyè. lẹ́sẹ̀ gbàgede. Ìkòyí ní orí mi ò sùn bẹ́ẹ̀ àyànmọ́ mi ò sùn bẹ́ẹ̀ ọba ní ìṣẹ̀dá mi ò sùn bẹ́ẹ̀ Agége lè ṣe bàbá ló wá dífá ni wọ́n bá ní àlọ́ rẹ̀ málágbẹ̀dẹ ọba ká málágbẹ̀dẹ ìjà Oníkòyí. kàkó sí ìdẹ kákà kan mọ́lẹ̀ bàbá ni wọ́n bá lọ́rẹ̀ málágbẹ̀dẹ ìjà gbọ́. fura. amálágbẹ̀dẹ ọfà mọ́ fura. sí ìdẹ kákà mọ́lẹ̀ bàbá adábùrú òjé mọ́ finú gbénú kọ́ ọ má bàa jẹ́wọ́. àwọn àtiwé ẹni àwọn bí pánsá ò fura pánsá ò jáánà. nígbà tó ní kò bájà rẹ yóò ò bá nílé fura àyàwó. alábẹ́ ìdòrò tá ní bẹ̀rù àsukùtù bí síbẹ̀síbẹ̀ náà bàbá ó wù mí kí n mọ̀ yín ẹ jẹ́ mọ̀ yín. ọba ní àsìn lẹ́sẹ̀ gbàgede Ìkòyí ní orí mi ò sùn bẹ́ẹ̀ àyànmọ́ mi ò sùn bẹ́ẹ̀. Ògúndògún Àjàyè. Ògúndògún Àjàyè. Ògúndògún Àjàyè. ìṣẹ̀dá mi ò sùn bẹ́ẹ̀ Agége lè ṣe bàbá ló wá dífá ni wọ́n bá ní àlọ́ rẹ̀ málágbẹ̀dẹ ọfà ká málágbẹ̀dẹ ìjágbó. ara ìgboro ní fọsọ lórí yẹn bí òjò ọ̀rọ̀ mọ́ orí yẹn gídà pẹ́ta adébáfọ́ oníbèrè ọmọ àfàdẹ́sẹ̀ lọ. èmi ló dé lékèélékè ẹlẹ́wù ni ní sàrùkò jóbi ẹlẹ́wù pàpàkùsà. alẹ́lẹ́lẹ́lẹ́ ń gbọ́ korokorodo àjíǹde ń gbọ́ kọ̀sọ̀kọ̀sọ̀ ọbẹ̀ àfàìmọ̀ kábó tó mọ́sùn débi àfàìmọ̀ òkú gbẹ́gẹ́dẹ́ lẹ̀ ó nu bu àyègbédẹ́ndẹ́lẹ̀ mọ́pọ̀. ẹ̀yin ìyá òbí yànyàn. èèwọ̀ ádàbí máa ń yàn ojú ayé ṣú ayé ṣókùnkùn. wọ́n ní bójúmọ́ bá mọ́ òye alápẹ̀rẹ̀gẹ̀dẹ̀ òkùnkùn bírímù bírímù. ẹgbẹ́ ọ̀rẹ́ èdè o ẹgbẹ́ àwẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ àwẹ̀ lẹ́sẹ̀ ẹgbẹ́ àmọ́ rọrọm ìṣẹ̀ṣẹ̀ ìbà olúwo ìbà ìgbé ayé lọ́jọ́ òjẹ́ pé òjẹ́ tó rún o ìgbìjáwé bẹ̀rẹ̀ tí jágbé máa ti dé ìbà ẹ̀yin ìyá ẹ̀yin ń bẹ ẹ wò bọ́ọ̀lù bá kọ òkè tó kọlẹ̀ ó níbi tá a gbé sí a jẹ́ pé ìgbìyànjú wa tó kẹ̀kan. omi epo oyin la fẹ́.
fàmójọ tí ń jẹ́ Ọlálọ́mí Ọlálọ́mí o ìyẹ̀rú ọ̀kí ọlọ́fàmójọ Ọlálọ́mí ọmọ Abísújókọ ìjàkadì lóró tọ́fà ọmọ àjàkànjàkàn tí wọ́n mí dá lọ́fà nílé Ọlálọ́mí o ìjà ń sojú èbè lọ́fà ó sojú poro nínú oko ó sojú làkànrùnkànrùn lóko èrè ní lọ́ọ̀fà kalẹ̀ ò bàrà ní láìmí kánú oko ọ̀fà ní làkànrùnkànrùn lóko mo kí kábíyèsí o. ẹ ṣe mọdé ìsàbàládé lọ́ba kì í bọ́hùn ni ìyẹ̀rú òkè ọmọ àríjà sọ̀rọ̀ Ọlálọ́mí ọmọ Abísú dára gbada òpó pẹ́ ẹ̀ mọ̀ fúnlẹ̀ wọn fẹ́rẹ́lẹ́jọ́ mọ́ ọmọ gúnùgún èyí tí mo rí mo dáṣà kẹ́rì akálà ni mo rí mo dáṣà tẹ̀m̀bẹ̀lẹ̀kùn ìyẹ̀rú òkè ni mo rí mo dáṣà lápá Ọlálọ́mí mo rí mo dáṣà lọ́bẹ̀ ọ̀sìn rọ́lá làmì bọ́ọ̀bà làmì dákun mọ́jà bí ó di ilẹ̀ lápá mi. mo mọ̀ kí gbogbo ìlú o mo kí yín tẹ̀ṣọ́ bẹ́ẹ̀ mo kí yín tológun ìyàn bí lólú ọmọ àgbà tí yẹ̀rùn ọ̀tẹ̀ mo mọ̀ kí ọmọ kí gbogbo ẹ̀yin olóyè mi o àṣìpá òrògùn alẹ́ sì wọ́dọ̀ òlọ́ṣọ́bọ̀dì gbàbọ́ ọlọ́mọ ojú òbítìkún aláyàwó wà pa ìbọn bàbá rẹ̀ lẹ́tù mo kí gbogbo ẹ̀yin ọmọge àbẹ́ẹ̀ rí ó ń lùlù yìí ó tún dùn ún lù lẹ́ẹ̀kan kí n gbọ́. ọ̀tọ̀ mo rò pé ẹgbọ́n tó wí. ẹ jèrè ẹ̀yin ọkùnrin ló ń bá wí o. ó ní kinní kan báyìí ló ti rí ṣé gbogbo yín lè pé wá bí? bó bá ṣe pé lóòótọ́ a gbọ́dọ̀ sọ bó ti sọ ìlú ó bàjẹ́ bó bá ṣe pé lóòótọ́ o lè pé lọ́kùnrin àwọn rèé kò síyàwó lẹ́nu wọn ẹ̀ǹgbà tó ṣe pé kábíyèsí náà ò tí ì mójúkọ yín wọ́n sì rí tí wọ́n mú ìyàn bí lọ́lú ọmọ àgbà tí yẹ̀rùn ọ̀tẹ̀ àpọ́rọ́gunjọ́ okú ogun okú àjàyè okú àjàṣẹtẹ̀
ìwọ nìkan ó dàbí ẹgbẹ̀rún èèyàn ni wọ́n fojú di ẹ́ ni mo sì ní kó jẹbẹ̀rún bá a bá rẹni tó tún gbé mú ike ní jíjẹ náà ni. ní báyìí ó pẹ̀lú àṣẹ mi wọn dá lábàá àtàwọn òjòyè mi èèyàn ní bẹ lẹ́yìn ọba tó fi ń pè ní kíni àléébá lẹ́yìn odò sọ fún gbogbo àwọn ọmọ rẹ kán tún lọ tulẹ̀ kán dáko. ọwọ́ àkùkọ o bó bá ti wù mí mo lè ṣọlá mi ẹni bá ṣeun tó dùn mọ́ ni tá a bá dùn nínú kò tí ì sí tó burú bẹ́ẹ̀. ẹ jọ̀ọ́ kó lójú mi. àwọn ẹ̀sùn mẹ́yìn. àwọn dà. Adérónkẹ́ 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 ọkọ mi kí ló dé tó dìde níbi àjọyọ̀ tó wọlé bá ọkọ mi kí ló ṣẹlẹ̀. Inú rí odò bíi ti báwo. Nígbà kábíyèsí ń ṣàjọyọ̀ fẹ́ni tó jagun Ajayi. Bẹ́ẹ̀ni. Tèmi tí mo wá jẹ́ Dérónkẹ́ ọmọọba tí n ò lọ́kọ. Tí kábíyèsí ò sì rí nǹkan ṣe sí ẹ wá nínú mi ó dùn. Adérónkẹ́ ọkọ mi gbogbo ohun tó sọ ló yé mi yékéyéké ọ̀rọ̀ sì wà nínú ọ̀rọ̀ tó sọ àmọ́ bó ṣe wá ṣàlàyé fún mi tí kábíyèsí bá ti wọnú ilé èmi náà wá ṣàlàyé fún kábíyèsí yékéyéké tí mo sì mọ̀ pé kábíyèsí ó gbègbè sẹ́lẹ̀ ọkọ mi ìwọ làrí dùnú èmi àti kábíyèsí bínú rẹ bá ti bàjẹ́ kó mọ̀ pé inú tiwa náà ó bàjẹ́ ọkọ mi ọmọlá dákun túraká yóò látúnṣe kábíyèsí ó gbègbè sẹ́lẹ̀ ṣùgbọ́n ọkọ. kábíyèsí ẹ gbà mí o orí adé ẹ ṣàánú mi ọjọ́ tí ń lọ lórí ọmọ rẹ ẹ má wò mí ràn. bàbá mi ọlọ́lọ́ mi ó. mo ń jẹ́ ọ. mẹ́bẹ́ láyà nílé bàbá mi. bẹ́ẹ̀ni. mẹ́bí bíbí lẹ́bí mi ó di dandan kẹ́mi náà bẹ́ẹ̀ ni. ó di dandan. ọ̀sùn mi sunkún àìrí bí tádé kojú sunkún àìrọ́mọ̀pọ̀ baládé ò sí lé ọmọ ẹni ní jogún ẹ̀bù bàbá mi o. sùúrù ni ó ṣe o sùúrù ni ó ṣe sùúrù ni ó ṣe o Adérónkẹ́ sùúrù ni ó ṣe wá bákọ̀ àbíró ó sì máa bóbìnrin àbíyè bíbí ni wọ́n bí mi sílé ayé mo bí wọn náà sílé ayé ó di dandan kó o bẹ́nìyàn lágbára lọ́ọ̀yà mi sùúrù ni ó ṣe o Rónkẹ́ sùúrù ni ó ṣe o sùúrù ni kò ṣe o sùúrù ni ó ṣe sùúrù ni kò ṣe Àgbólúwàjẹ sùúrù ni ó ṣe bíbí mo bí ẹ wà bẹ́nìyàn sùúrù ni ó ṣe o. Adérónkẹ́ lójú rẹ nù mọ́ sunkún mọ́ irọ́ ọ̀gẹ̀dẹ̀ ìgbọ́dọ̀ kó yàgàn ọmọ bẹ̀rẹ̀ lé alájí bíbí mo bí ó sì di dandan kíwọ náà béèyàn tó bọ́kùnrin àbírò obìnrin àbíyè ọba mi òkè kò ní sọ̀rọ̀ rẹ lọ́rọ̀ àwọn tí wọ́n rọ́mọ lẹ́yìn adìẹ tó bú ẹkún wọ́n tọwọ́ bọ̀sùn wọ́n sì fi nùgírí gbígbẹ bẹ́ẹ̀ kún ọmọ ni wọ́n sun bíi tótó. Adérónkẹ́ mi ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fàmọ́jọ ọ̀làlọ́mí ọmọ abíṣújú kò jàkadì lóru tọ̀fọ̀ pàpọ̀ kò mú un fọ́jọ́ mu dì mú un ṣọjọ́ ọmọ kùtùkùtù yánrínyánrín ọmọ kùtùkùtù kan yànrìnyànrìn kì í kọ́mọ nírìn lẹ́sẹ̀ láàrìnjó yan ni wọ́n kọ́ mọ́ lé wa. Rónkẹ́ lójú rẹ nù bọ́ bá bojú ẹ̀yìn
wò mí báyìí èmi lórí Olódùmarè sì ń bẹ pẹ̀lú wa pẹ̀lẹ́ ọmọ mi o ṣeun gbéra ńlẹ̀. kábíyèsí o ẹ mọ̀ kú kalẹ̀ mo tún mọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà mi ò jẹ́ lórí adébín mi ò jẹ́ lórí adébín. Fálékè babaláwo mi àtàtà wò mí èmi ò pé nítorí ohun méjì o ṣé bí nítorí ọmọ mi ní Adérónkẹ́ olóhùn mórí oko wálé ayé bíbí mo bá Adérónkẹ́ mo sì fẹ́ kóhun náà bẹ́ẹ̀nìyàn má jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa rárá babaláwo mi àtàtà ọjọ́ kóso ọmọ rẹ̀ wà ń gbalẹ̀ ó ṣe láyé Olúmọ ayé Olúmọ gún ó ṣe láyé Àrẹ̀sà ó tóró fẹ́ẹ̀yàn kò ní bàjẹ́ nígbà tiẹ̀ kò sì ní bàjẹ́ nígbà tèmi má jẹ́ kó torí mi bàjẹ́ àwọn aláwo ní í ṣe yẹ̀mí ló kan ìbò yẹ̀mí ló kan ìbò ṣé bó ti máa wò mìíràn ni mo fẹ́ kó yẹ̀mí ló kan ìbò bá a túnlé ayé ọmọ mi ṣe kọ́rọ́kọ́ tí ó ṣe bí bàbá tí ó ṣe bí ìyá fún ó sì mọ̀ póun kan ṣe yìí náà dáná ń ṣóni lọ́wọ́ àwo. kábíyèsí òfúfú òyèrèyẹrẹ ẹ wò kábíyèsí ifá tó jáde ifá tó lágbára ni òfú kábíyèsí ẹ fura o bàbá ẹ fura. kí n fura. bẹ́ẹ̀ ni bàbá ṣe rí ní tí fàyè sọ yìí kábíyèsí ṣe rí àlá tí Adérónkẹ́ láyé á kọ́kọ́ sí ètùtù kan á fi kojú ẹ̀ bàbá tá a bá wá fi kojú ẹ̀ tá a bá wá ṣe sùúrù tá a tún wo sùn rẹ̀ báyìí ibi tó bá tún wá kù kábíyèsí á tún wá mọ́tò tá a bá tún pa sí ṣẹ̀bọ́ ṣùgbọ́n ẹ̀fọ́ kan yí balẹ̀ ohun tẹ́. ńgbà bá kọ́ ṣe léyìí tán. bẹ́ẹ̀ ni bàbá. tá a fi kojú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. bẹ́ẹ̀ ni bàbá. ní Ifá tó wá tọ́ wa sọ́nà ohun tá a ṣe. ẹ ní dààmú. tó. Ètùtù nípa ẹ̀bùn àwọn àgbàlagbà. Ẹni mọ̀nà nítàn o. Ẹni mọ̀nà nítàn o. Ètùtù lẹ́bùn àwọn àgbà. Ẹ̀bùn àfin. Ẹ̀bùn àgbà. Ẹ̀bùn àdòdì ọ̀run. Ètùtù nípa àwọn àgbàlagbà. Tó. ẹ̀yin ìyá o ẹ mọ̀ kó àpèrè. Àpèrè yẹ̀ dí. ẹ̀yin ìyá àṣẹ. ẹ̀yin ìyá mi ẹ̀yin lóṣù mọ̀nìgà ẹ̀yin la fẹ́ gẹ níyẹ ẹlẹ́yin ju ẹgẹ́ olókìkí òru ẹ̀yin lò jí kùtùkùtù gbomi ìgboro bọ́jú ẹ̀yin lára ni mo yá ẹ̀yin lè ronú mọ́ sa ẹ̀yin lọ gángan ní mòru lójú yín sí o. àṣẹ. lójú yín sí o. àṣẹ. kálá sàgbéjẹ lójúfẹ ọyá. ẹ̀bùn àfin. ẹ̀bùn àgbà. ẹ̀bùn àdòdì ọ̀run ládé. ẹ̀bùn tí ń gbẹ bọ̀ sálú ayé sáyé tètè wá kẹ́ wá gbẹ bọ̀. àkàràgbò tí ń bẹ lóde ọ̀run sáyé tètè wá kọ́ wá gbẹ bọ̀. igúnnugún ní gbẹ bọ̀ sálú ayé tẹ́ bọ̀ wọ́n fíní.
ìwọ àkàlàmàgbò lọ gbẹ́bọ̀ tó di ọ̀run tẹ́bọ̀ wọn fi dá ìwàrà ìwàrà ọ̀yà ẹ̀sẹ̀ tètè wá kẹ́ wá gbẹ́bọ̀ ẹ̀jẹ̀ bọ̀ yóò fún ẹ̀jẹ̀ kẹ́bọ̀ yóò dà ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ dà ẹ̀kú kébí ẹ̀kú kẹ́yọ̀ kébí ẹ̀yẹ ọmọ èèyàn fọ̀ bí ọmọ èèyàn. ẹ̀yin lọ́la ni mo yẹ ẹ̀yin yá o ẹ kò ti rí bẹ́ẹ̀. ó ti rí bẹ́ẹ̀ ẹ̀bù àdá. níbẹ̀ lọ́dẹ tó kù ìmọ̀ bọ̀ ó lọ rí ọ̀pọ̀ rí ikọ̀ ìdíje. ẹni mọ̀nà ní tọ́ o ẹni mọ̀nà ní tọ́ o. kéré lónílé lálejò lọ́kùnrin lóbìnrin èrò tí ń roko èrò tí ń rodò ẹ̀yà kẹwàá gbọ́ làbàrẹ̀ ẹnu mi kábíyèsí ló rán mi wá ó pé kẹ́ má ṣe gbàlejò ó pé kẹ́ má ṣe gbàjòjì wọlé ó pé kẹ́nikẹ́ni má gbàjòjì wọlé kéèyàn má gbàjòjì wọlé láti ìsìn títí tó fi máa tóṣùpá mẹ́ta ẹni bá ṣerú èyí ojú rẹ̀ àríhùn tẹ́nìkan ò rírí o ṣé mo wíire àbí wọn ò wíire. mo fẹ́ fọ̀rọ̀ kan lọ. bẹ́ẹ̀ ni owó ṣe ká mọ̀ tara wa ilé ayé mi ti yí padà o. mo sáwù pé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀rín ẹ̀ yàtọ̀ ìrìnsí ẹ̀ yàtọ̀ mo bọ́ lórí yọ o mo bọ́ yọ o. tiẹ̀ náà ó di. àṣẹ àṣẹ. sórí ọ̀sàmù adérúnkẹ́. adérúnkẹ́ ọmọ ọba amúmọ̀. bí eré bí àwàdà ni o mo sáà ń wò pé bóun ní í ṣe kọnu fẹ́ sọmọ yìí o. mo kàn pa kìtìmọ́lẹ̀ ni mo kàn lọ́kàn akọni ni ọlọ́kàn akọni mo bá lọ bá adérúnkẹ́ mo fẹ́ fi ọ. ìyẹn adérúnkẹ́. ìbéèrè kan ni mò ń bẹ elépo ò sì gbọ́dọ̀ sí rànràn ní tí mo sọ fún ọ ní kò gbọ́ mo fẹ́ fi ọ ọ sì gbà fún mi lọ́wọ́ kan lọ́ba rẹ̀ músẹ́ lèmi náà bá bú ẹ̀rìn kúkẹ́. àwọn arígbò ti tó burú bẹ́ẹ̀ ẹ lè ti gbà fún mi. ọ̀rọ̀ tèmi náà mọ̀ dayọ̀ ìsọmọ ni ó ní pé lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀rín mi yàtọ̀. àjọkú oríire náà kí wọ́n á tiẹ̀. o ṣeun o máa Adérúnkẹ́. Adérúnkẹ́ o. Adérúnkẹ́ ọmọọba kan náà. sáàkì. sáàkì àfi mo wà lánàá mo ṣe kọ́kọ́ wọlé báyìí akíbi ọwọ́ pariwo ni àtẹ̀ní ọ̀bọ ní ìfẹ́ gbẹ́jọ́ lẹ́nu ẹ̀ ọba ní ìjókòó kẹ́ni lọ́ba ọba bá ní ó yẹ fún ní ẹran ọ̀yà mo bá ní yìí jẹ́ ẹran ọ̀yà lọ́ba bá ní irọ́ ọkọ ọmọ mi ò jẹ́ ẹran ọ̀yà ó dà ẹ fún lẹ́rìn ẹ̀tì ọba mẹ́rin ẹ̀tì wá mo bá ní mo fọwọ́ gùn báyìí pẹ̀lú èmi ò jẹ́ ẹran ẹ̀tì wọ́n tún ní ẹgbẹ́ padà ìyẹn tó gbé wá tó fọwọ́ gùn àwọn olóyè kan wọlé ni ọba ní àná wa o àná wa o àná wa o àná ọba pé sáà náà nígbà kódà. orí rẹ ti bu ìwọ mọ bá wì. kí ló dé. àwọn ti gbé ọ ṣépè. kí ló dé. àwọn ò fura. kí ló dé. so ọ mọ̀ pé gbogbo ohun tó ń sọ yìí bí ìgbà tí èèyàn kàn mọ̀ọ́mọ̀ wọlé ọlá tó fẹ́ sọ lọ́ọ́ dáhóró ni. lọ́nà wo. ìyàwó tèmi Adérúnkẹ́ ti gbà fẹ́mi sórí tó tiẹ̀ tún wá yà mí lẹ́nu ń gbà mọ́ bá sọ̀rọ̀ ọkàn fọwọ́ gbá mi ní pẹ̀kẹ́lẹ̀ mi náà. bẹ́ẹ̀ ọ̀kẹ́ tí n bá gbọ́ ní àárín orí ó di ọ̀bọ ni ìwọ tí dákun tọmọ lówó bá fẹ́ gbà fún gbogbo èèyàn ìwọ ọ̀kẹ́ ìwọ tó ń tẹ̀kù ọ́ ìwọ lẹ́kù ọ́ ìwọ tálíkà ìwọ àwọn àgbà nàkí àgbà tálíkà èmi aláṣọ rà aṣọ tó wọ̀ iṣẹ́ ìṣòwò ẹ̀tọ́ ọkọ̀ kẹ̀mẹ́lò ọkọ̀ kẹ̀mẹ́lò. ò ń bú mi léèbú ara. ó yẹ̀yẹ́ rẹ ni ọjọ́ mo bá ń du aya sọ pé Adérúnkẹ́ bá rí mi kódà àpẹẹlẹ pọ̀ níbo mi tani wọ́n fi nílùú àbúrò wọ́n lè lù yẹn pa torí Adérúnkẹ́ wọ́n lè lù ọ́ pa. ọbànjà. ọtọ́ gidi pa adákun ọwọ́ eléyìí ní gbọ́dọ̀lẹ̀ tí bá gbọ́ lórí olè jọ̀bọ. wò ó wẹ̀jẹ̀ ń tọ́ jẹ sórí bàbá ń sọ̀rọ̀ nípa pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn ọyà ń tọ́ jẹ ni o. ta ni ọba Adérúnkẹ́ ilé bàbá wà lánàá. ó ti nífẹ̀ẹ́ mi. jẹ́ sọ ó yẹ sáàkì o. sáàkì o. sáàkì o. sáàkì o. sáàkì o.
ọ̀kẹ́ ọ̀kẹ́ ló wá tẹnumọ́ sáàkì ó ṣe pé ẹ̀dọ̀ irọ́ ti bà tí ẹ jẹ́ ìwọ. ṣé kì í ṣe Adéròǹkẹ́ ọmọ ọba lọ́kọjá yẹn. ó ní. ìyàwó rẹ̀. ilé tó wá dìde tẹ̀lé. mo kí lánàá ìfẹ́ kí lé nìní. wèrè ti sí ọgbà. kíkì ò gbúdọ̀ pọ̀jù fọ́mọ ọba. wèrè sí ọ o. ebe wo bóyá bá ró lólùfẹ́ yẹn ebe yẹn máa sá tẹ̀lé ni. bẹ́ẹ̀ bá ró lólùfẹ́ yẹn àyà mi já bí mo ṣe rí mo fi dákẹ́. àyà rẹ já. mo ti fojú bà sọ̀rọ̀. sọ lólùfẹ́ rẹ. wọ́n ti sánbọ fún ọmọ ni o inú ti ń bí mi o èmi náà sì ti ń bínú èmi lọ́wọ́ gbé rọ́bà tàbátà lọ́wọ́ gbé kámọ́lé báyìí. irọ́ pé kí ni. pé wọ́n fi Adéròǹkẹ́ èmi wọ́n sọ fún mi pé ìwọ jẹun láàfin ọjẹun ẹni tó wá jẹun láàfin kò wáyé kó kí ẹ tó fún ọ lóúnjẹ mo sí àná. ọ̀kẹ́ ẹgbẹ́ ààfin mo ti jẹun ǹjẹ́ nínú ààfin gangan wọ́n gbóúnjẹ sẹ́gbẹ̀ fún mi báyìí. wàá mọ̀ rí lẹ́yìn. ta ni. ìwọ. ilé ọ̀rẹ́ mi ilé mi ni. mẹ́wàá ti sí ọ̀ọ́dà nǹkan mọ̀ wọ́n paná mọ́ lójú kó lè mọ́ rí lẹ́yìn. àmọ́ paná ọ̀dọ́. àmọ́ síbẹ̀síbẹ̀ náà sùúrù là mọ̀ ni sùúrù là ní nítorí ẹ̀dá tí ò bá gba sùúrù ó ṣeé ṣe kó gba kodoro tó bá sì gba kodoro ni ó ṣeé ṣe kó mọ̀ gba kádàrà ṣé wọ́n mọ̀ pé kádàrà òun là gba sùúrù ni. kọ́rọ̀ wa máa lọ dàbí òkò tá a sọ mọ́sàn èyí òkò kò jábọ́ èyí ọ̀sán kò bọ́ sílẹ̀ ikú tó bá sì ń pojú gbẹ̀ni owó ńlá ló ń pa fún ni o àmọ́ èmi lámọ̀ràn kan o ẹ̀jẹ̀ àfòrò bojú ẹ̀jẹ̀ àsálọ. kódà kó bá jẹ́ bó ti fẹ́ nù. ẹ má bínú pé mo pa òkúta sí ọ̀rọ̀ yìí ààrẹ ni mo jẹ́ nínú ìlú àwọn ìforí pamọ́ sí ni mo wá ṣé ẹ sì lè gbà mí láàyè kí n forí pamọ́ sọ́dọ̀ yín bí òṣùpá méjì. ẹ dán an lóhùn ṣé bọ́kùnrin sọ́kùnrin ni ẹ dán an lóhùn. ẹ lọ́rọ̀ tẹ́lẹ̀ sí ẹ̀yin ẹ dákun jàre bàbá ṣe rí nínú ìlú ìgangan òfin tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni wípé kí ẹnikẹ́ni kó mọ̀ gba àlejò kálejò kankan sínú ilé ṣe wá ra wa gan bá ti dúró àpérò bá ti ṣàtúnṣe sọ́rọ̀ ara wa ó là ń ṣe lábẹ́ gítà dúró sí yìí torí náà fúdi eléyìí kò sáàyè kankan tá a lè gbà yín sí lọ́dọ̀ wa. bàbá ẹ sì dákun ẹ bá mi. gbogbo ó wulẹ̀ làágùn jìnnà tètè mọ́ lọ dákun mọ́ lọ́wọ́ á ní pàdé ayọ̀. ìyá ẹ bá ń gbé bàbá ẹ bá ń gbé bàbá ẹ sì dákun ẹ bá mi. Aroni rogun máa sọkùnrin ọgbọ́n èmi ṣe sáàkì fọ́mọ ọba kí ni mo lè ṣe forí adé. ẹni bèrè ọ̀rọ̀ nífẹ̀ẹ́ kí rẹ̀ ẹgbọ́n ọdún onírà rẹ̀ wà kó máa mọ̀ kí kò ti yọ lọ́kàn ni mo ti ń wò ó dúdú rẹ̀ wù ní ó ń dá ní lọ́rùn jọ̀wọ́ ṣé mo lè mẹyẹ tó sùn wọ́n. orí adé dákun máa bínú àgbà tí òbí inú lọ́mọ ẹ̀ ń pọ̀ ohun tó ń ṣe mí máa pọ̀ ló ń ṣẹ̀yìn ọ̀nà mi ṣì pọ̀ tí mo ṣe ń lọ ó tún dọjọ́ mi ọjọ́ rí. ó sì wù mí kí n fi Àròní ṣe adé orí mi o. ìgbín mi ti wá tẹnumọ́gi ìwà Àròní báyìí ó di dandan kí n gùn ún.
àrè ni mí nílẹ̀ yìí kì í má parọ́ mo ti rìn títí mi ò rálá fìjọ ìbílẹ̀ bá sú mi sí ni mò ń sùn ṣẹlẹ̀ gbà mí láàyè kí n dúró síbi òbí òṣùpá méjì kí n tó máa lọ. àrè ni àbí kí ni mo gbọ́ná tọ́jú rẹ̀ kọ́kọ́ ṣe ti rẹ̀ jìnnì ọba ní àmàgbàlejò ìwọ̀ ń yọjú ọtún dájọ́ wá ń dọ̀ṣù sí ẹ̀yìn ẹ̀ṣọ́ ìdá ẹ̀ lé lọ. àìfinipé ní àbá ìfihàn péyàn tó máa rẹ̀ oko sọ́ọ̀bà tẹ̀wọ̀n lu agbẹ́gàrí ewúrẹ́ rojú kì í ṣẹ̀rù ewúrẹ́ kì í ṣẹ̀rù ọmọdé o tó bá wá délẹ̀ tán ta ló máa ràn. ẹ̀yin aya mi ẹ ṣe sùúrù ohun ìrẹ̀lẹ̀ ló yẹ ká fi sọ arákùnrin yìí kò mọ nǹkan kan a ò mọ ohun tó rí tó fi débi o ẹ jẹ́ kí n bá a sọ bóyá lè gbọ́. ẹ ṣé mo dúpẹ́ bàbá mi o kì í ṣe pé mi ò gbọ́ ohun tó ń wí kì í ṣe pé mi ò gbọ́ ohun tó ń sọ orí ló bá mi ṣe tí mo fi débi o ẹ gbà mí láàyè ẹ sì dákun. ìgúnnugún ò torí oore parí àkàlà ò torí àánú yan gẹ́gẹ́ ohun tí fáwọn ṣàlàwà ń tẹ̀lé bójúṣu pàdéyẹ àbá ti gbà ó àmọ́ ọ̀rọ̀ ifá ò kò ṣe inú. Tigengele ọ̀tá múrege gé olúgege oge lákè ló fi fà gègé ló fi mú gègé olúgege lágbára lálágbára bí ìgbà ńlá lọ́wọ́ alágbàlá ìjà gbẹ̀ngàn lálágbà lábùkẹ́gbà dáwọ́ gbà èmi làwọn ni yóò àwọn ni rọ́pù máa ti di ọkùnrin ogun. Ìkòyí máa gbọ́ báwo ti bá lọ má pè fọ́lẹ́kẹ́ mọ̀ ní ọmọ pàpàlẹ̀ ló lè ọjà ẹ̀ Oníkòyí àgùntàn ṣàlò ọkọ mi dáadáa kò sẹ́ni tí ó bí ọ lẹ́jọ́ àmọ́ báwo ti bá lọ kò sì gbá kìlọ̀ babaláwo tó dífá tìlú ní òṣè dákun ọkọ mi orógùn tó lùkọ́ ìyẹ̀ṣọ́ máa gbọ̀n tí ń bẹ̀rẹ̀ jọ ọmọ kúròǹdó ọmọ sùròǹdó ọmọ àgbààgbà kò yí tó gbọ́jọ́ òkú tó lọ́rẹ̀ gbálùkáyà ọ̀ọ́gùn Oníkòyí tó jẹ́ mi dáadáa báwo ti bá rí ọkọ mi yan bí lọ́lọ́. Ìkòyí máa ń gbọ́ orígun méje ni wọ́n gbà aṣígun nílé àwọn bàbá ẹ̀yìn alápánsánpá ogun lílọ ọlọ́bẹ̀ ìsìlò ogun lílọ onípìnní ní ogun tálákó bá ń síwájú oníbọn àtẹ̀lé oníkùmọ̀ àlàárín alákọ̀pọ̀ ní kẹ́yìn ogun nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ rẹ̀ rìn lọ́pọ̀ ikú lójú ọmọ mo dúró níjọ́ ogun ilé ó sùn kàkà gbọ́ ariwo òun rọnirọni ẹ̀yin lọ́mọ gbọ́in ọmọ gbọ́in ọmọ gbọ́in gbọ́in tí méjì lẹ́yìn ọ̀run o ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí mi gbé ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sú mi lọ má jẹ́ mi àgbẹ̀ ní ìhùn mẹ́rù lọ́fà o Oníkòyí pánṣá òfurá pánṣá jáná àjà òfurá ẹ̀dá ti jìn bónílé ò bá fura ó lè yí oko olówó orí mi fura o ogun tó lórúkọ ìyàsán ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí wù mí gbé ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sú mi lọ kò yẹ sọ́mọ kórógùn jólú.
Oníkòyí dìde o. Ìkòyí ẹ̀ṣọ́ o. Ọmọlérí ikú pogun. Ìkòyí arógun àbáwòrógun. Ọmọ ẹrù fìsàn. Ìkòyí ẹ̀ṣọ́ o. Oníkòyí dìde. Ìkòyí ogun tìyà o. Ogun o màmá kó ní kòyí o. Àmú kó ní kòyí o. Mo kíyàn bí lólu Ìkòyí o.